dìde anika dìde oni ò tí ready onu ò tí ready ani Yoruba nation now ó sọ pé ò tí ready nígbà wo ló wá fẹ́ ready nígbà wo ló fẹ́ ready ṣó dìgbà tí Fúlàní bá ṣe wá lọ́ṣẹ́ wake up now ó bẹ́tà kí gbogbo akájọ wake up ká béèrè fún right wa self determination kò ń ṣe crime kò ń ṣe crime self determination is not a crime kò ń ṣe crime inalienable right ni ó yẹ nísìn inalienable right ni so jájọ inalienable right òun ni self determination self determination.